as a point of contact for the deliverance of their children in the name of Jesus Christ. Àwọn ẹni tí òbí wọn àwọn ọmọ òsì bí ṣùgbọ́n tó wà níbí Olúwa ẹ lò wọ́n gẹ́gẹ́ bí láti gbàdúrà fún ìtúsílẹ̀ àwọn ọmọ wọn lórúkọ Jésù Kristi. Father, we thank you once again. We are going into your word, Lord Jesus. Go with us. In Jesus' mighty name, we are praying. Amen. After seat, God bless you. Hello. There is a chair here. There is a chair here. I want you to come to where there are empty chair in the front. Praise the Lord. Hallelujah. Amen. Ní àárọ̀ yìí, today I'm talking about that God deliverance from the spirit of destroyer. Deliverance from the spirit of the what? Destroyer. Ìtánidé tàbí ìtúsílẹ̀ kó lọ́wọ́ agbára apanirun. Amen. Praise the Lord. Tá a bá ń sọ nípa agbára tí a rán ti pa ènìyàn náà, yẹn pé agbára tí a rán láti rán ènìyàn, yẹn kò fẹ́ mọ̀ bóyá olóògbé ẹ̀bí kò lóògbé ẹ̀kú ṣàtìkú. Sọ̀rọ̀ bí sọ́yìn ọ̀tọ̀ ní ẹ̀mí ìpọ́njú. Amen. Ṣùgbọ́n agbára tí ń pa ní wọ̀nyí táwọn ọ̀tá lò tó rán sí ènìyàn ó ní agbára lórí ẹ̀mí ìparun lọ. Ìpọ́njú. So ìpọ́njú náà tó kojú. But àyàtọ̀ tó pàlọ́ rẹ̀ pé agbára tí ń pa ní wọn tábàrán sí ènìyàn. So ohun tó rán sí ni ohun ló mọ̀ pé ní ẹ̀mí ikú. But ó jẹ́ àwọn nǹkan tí a rán lòdì sí. On your own people, go and kill this child destiny. Go and destroy this marriage. Go and kill this man glory. Go. So that is how the spirit of destroyer they are operated. Amen. So nínú ìwé mímọ́ a rí ọ̀pọ̀lọpọ̀ àwọn ẹni tó ní ìṣòro lórí àwọn ọmọ wọn, àwọn ẹni tí agbára òkùnkùn èyí tí a rán sí wọn sí àwọn ọmọ wọn láti fi pọ́n wọn lójú. Amen. Kì í ṣe láti fi pọ́n wọn lójú bọ́n láti gbẹ̀mí wọn láti rán wọn lọ sínú ìpòkó àìtọ́jọ́ ṣáájú ikú wọn ṣáájú àkókò wọn. Mo gbàdúrà fún ní ọ̀rọ̀ yìí tí a bọ́ gbogbo ẹ̀mí àti agbára èyí tí a rán sí lè sí ayé ọmọ rẹ láti pa wọ́n rán èyí tí a rán lè sí ayé ọ̀tá ọmọ rẹ ayé rẹ ní àárọ̀ yìí ó yá irú agbára bẹ́ẹ̀ kó di òkú lórúkọ Jésù Kristi. Praise the Lord. Let us go to the book of Mark 9:14-27. Ẹ yẹ ká lọ sínú ìwé Mark orí kẹsàn-án. Ìwé Mark orí kẹsàn-án ẹsẹ̀ 14-27. 9 Mark chapter 9 verse 14-27. Praise the Lord. Are we there? Amen. Whatever spirit of destroyer assigning against your children, today God will deliver you completely in the name of Jesus Christ. The powers of God will arrest them and destroy them completely over your life and your children in the name of Jesus Christ. So I'll read from 14-27. If you are there, shout hallelujah. Amen. Nígbà tí wọ́n sì dé ọ̀dọ̀ àwọn ọmọ ẹ̀yìn rẹ̀, àwọn ìjọ ènìyàn púpọ̀ lọ́dọ̀ wọn. Àwọn ìjọ ènìyàn púpọ̀ wà lọ́dọ̀ wọn. Àwọn akọ̀wé sì ń bi wọ́n léèrè ọ̀rọ̀ kan. Lọ́gbọ́n nígbà tí gbogbo ènìyàn sì rí ẹnu sì yà wọ́n gidigidi. Àwọn sì sáré tàn wọ́n ní kí ó sì bi àwọn akọ̀wé pé kí ni ẹ̀yin béèrè lọ́wọ́ wọn. Ọ̀kan nínú ìjọ ènìyàn sì dáhùn wípé olùkọ́ni, mo mú ọmọ mi tọ́ ní odi ẹ̀mí tó wà níbikíbi tí ó bá gbé sì mú a sì máa nà tọ̀tọ̀, a sì máa yọ ìfófó ní ẹnu, a sì máa pẹ̀yìn kéké, a sì máa dákú. Mo sì sọ fún àwọn ọmọ ẹ̀yìn rẹ̀ kí àwọn lè jáde, àwọn kò sì lè ṣe é. Amen. Amen. Let me continue. Ó sì dá wọn lóhùn, ó sì pé ìran aláìgbàgbọ́ yìí èmi ti bá yín gbé pẹ́ tó, èmi ó sì ti mú sùúrù fún yín pẹ́ tó, ẹ mú wá sí ọ̀dọ̀ mi. Àwọn sì mú wá sí ọ̀dọ̀ rẹ̀ nígbà tó sì rí lójú kan náà, ẹ̀mí náà nà tọ̀tọ̀, ó sì ṣubú lulẹ̀, ó sì ń fi ara yílẹ̀, ó sì ń yọ ìfófó ní ẹnu. Ó sì bi bàbá rẹ̀ léèrè wípé ó ti pẹ́ tó tí èyí ti dé sí, ó sì wípé láti kékeré ni. Nígbàkúgbà ni ó sì máa ń gbé e sọ sínú iná àti sínú omi láti parun. Ṣùgbọ́n bí ìwọ bá lè ṣe ohunkóhun, ṣàánú fún wa kí o sì ràn wá lọ́wọ́. Jésù fún pé bí ìwọ bá lè gbàgbọ́,
ohun gbogbo ní ṣíṣe fún ẹni tó bá gbàgbọ́. Lójú kan náà bàbá ọmọ náà kígbe ní ohùn rárá, ó sì fi omijé wípé Olúwa mo gbàgbọ́, ran àìgbàgbọ́ mi lọ́wọ́. Nígbà tí Jésù sì rí ìjọ ènìyàn náà sáré wọ́jọpọ̀, ó sì bẹ̀ ẹ̀mí àìná wí, ó sì fún pé ìwọ di àti adití ẹ̀mí, mo pàṣẹ fún ọ, jáde lára rẹ̀, kí ìwọ kí ó má ṣe wọ inú rẹ̀ mọ́. Òun sì kígbe sókè, ó sì nà tọ̀tàn, ó sì jáde lára rẹ̀. Ọmọ náà sì dàbí ẹni tó kú, tó bẹ́ẹ̀ tí ọ̀pọ̀lọpọ̀ fi pé ó kú. Ṣùgbọ́n Jésù mú ní ọwọ́, ó sì fà á sókè, òun sì dìde. Nígbà tí ó sì wọ ilé, àwọn ẹ̀sìn bíi pé ilé ẹ̀kọ́ pé èṣe tí àwọn kò fi lè rí jáde. Praise the Lord. Ó sì fún ọ pé irú èyí kò lè tipa ohun kan jáde bí